emi o school daddy ti en gbo yi won so fu wa ni kekere ti o ba kawe won ni ko kose ti o ba kose to ba n pa laaru won ni ko sare varieties ke traniye ni ani mo se n po lowo varieties fun yin o fe se get together party o fe se anything on late ko to wale plan life eh on lati mo bo se ma plan life eh ti o ba plan life on kin ba yan adura oran adura okoran ke wa joko emi mama mu won le pa enu emi aka disk de because baba won gan kon to bi baba won gan emi ninu won baba to bi won won to bi baba won la wa ti wa emi to de tu je egbe ni wa ninu baba won ton ajijo bi won si set kan na ti o ko omo e abi ti yawo e o responsible ta won mo na se bi olosi ka kiri gbogbo ilu ko si bi ta mo olosi o si won ma ma increase wo lo ma tojo omo e gbogbo oro ile yoruba to nsele leni e wo bo se nje awon eyan gbe e wo bo se npayan iyen o ba won ewo nkan to sele agbara ojo o ngbe won lo ni Ogun state gbogbo eda ojuru po awon ko wa bo sori net wo wa bu awon ti future won da awon ti won je oba ilu ase lo to loro agba won ni eni ti o ni ru eni ko le mo ye eni ja gbogbo edu ka to bere eto wa oro lomo eleti nje mo mo pe ni won mu awon obirin meji ti mo fe soro won le ni won wa lori media nko de ma ba yin soro gege bi omo gege bi ore iyawo egbon se egbon ataburo ati mama somo ẹnu yin to mu bi sharpener razor ẹ ti ẹ ba fi ero si ibi ti ẹ ni ẹ ma gbe ije ẹ regret life ni káwọn kọ yín náà dẹ gbọ nítorí náà ni mo ṣe play orin fún yín yàrá ìwọ ni mo ń play orin fún àti kí lorúkọ ilé ìtẹnu ẹ mú bi razor yẹn olóhùn tẹni ológo dára ìwọ àti tẹni ológo ẹyin ni mo ń play orin yìí fún káwọn ọ̀yà yín náà kọ́ dẹ̀ gbọ́ wọ́n máa tó twitter yín kúrò lórí net ẹ̀yin méjèèjì àmà twitter ẹnu yín àmà twitter ẹ̀ kúrò gbogbo àwọn ten disrespect àwọn àgbàlagbà orílẹ̀ yorùbá yẹn ẹ jẹ́ agbọ́gbẹ̀dú náà bẹẹni ta ló kọ yín inú ṣe ìyá ẹ ló kọ ẹ láti máa sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà anyhow àbí bàbá yín mo mọ̀ kẹ́ máa bú mi o mo wà nílé fún yín rẹpẹtẹ dára àti wọ tẹ́ni ológo mo wà nílé fún yín púpọ̀ púpọ̀ old school daddy ayé kò tọ́ eva ìyàwó àtẹ̀hún rẹ̀. Ẹyin tẹ́ ń da orí net rẹ̀ mọ bí Yorùbá ni sọ ṣe bẹ̀rẹ̀. Yéèbà yẹ Mama Sami ó tún gbọ́ mọ́ pọ́n. Ìyá Samanja yéèbà ó tún gbọ́ mọ́ pọ́n. Bisky yéèbà. Kò já kí òbí wà kó máa kọ ọmọ ẹ̀. Ìwọ tó o bá lẹ́kọ̀ọ́ lè ní kó ẹ̀kọ́ lórí program nítorí o máa tẹ́ ni. O máa tẹ́ o máa pa tẹ́tẹ́ dì í. Bí àwọn eléyìí ṣe máa tẹ́ a máa twitter ẹnu wọn láìpẹ́ yìí tí wọ́n pa twitter ni bá ṣe máa twitter ẹnu wọn bá ṣe máa pa wọ́n nìyẹn lórí náà ẹ̀tẹ̀yìn ọmọ ọ̀rá ni aláìlẹ́kọ̀ọ́ ọmọ ẹ ní bàbá ẹ níyà ni. Yéèbà gbàdúrà fún mi bisky gbàdúrà fún mi ọmọdé bá hùwà burúkú wá ní bàbá ẹ ló kọ́. Ọmọdé bá hùwà burúkú wá ní bàbá rẹ̀ ló kọ́. Ìyá mi pọnà tó dá ọ̀hún mi láàyè. Bisky
Oko wa gbodo bu agbalagba egun ni cos eba ayete bawa yi ko ma ye yo eba bomba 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 yawa samrere iwo bi to ko mo e ojo ale mo to ba kun ko ki lo fe ki omo e da e so fun wa iwo to ko omo o de ri omo e to nwu wa buruku lori net o bu awon agbalagba lu o bu awon to ju lo ile ro kele awon te pe olorun ni eleyi to wa ni Egypt se teni ologo iwo iwo lo se program lori mi mo rere ni la tu se ba fun e teni ologo en ya wa awa se ba fun e ka pa wa le kan mama se ba fun yin ni but ma advise teni ologo oju mi dada ka diski lo soro mo pum o bu mi o mi soro kini mo se mo tu se respect ni but ma so be soro leni bi pe o ni eko le rara to ba royan ni seru o ma fi tomo je ni iwo teni ologo ti gbagbe pe abe iya ewe ko lo wa tele esabon to n se se fun to n soro ki lo sele laarin wa ti esabon esabon le edan awa ma wa Twitter eno yen eko ti wo ni lati nu le yin yen ti o de ri agbalagba to ma so fun pe egun ni is a curse e ti fi eni fa ipe curse si ara yin lati ma pe baba ba sojo ni omo ale ki lo n se to that old man o ni baba ni o je nkan to bi opolopo eyan nilu ni ilu emi wa gbenuso lati so fun e ti baba to ba fun any information pe ko wa give information don't insult itori pe lo fun course lati soro o wa nu sitting room abi one room to fun yen se Egypt abi bolano wa abi ta ilu kan sa lo wa wo dara o ye ko fo boju e iwo to ye ko lo fun course ko lo kawe mo o se bi eyan tata iwo to mo bo se da Yoruba nation abi any Yoruba congress abi any mo eyan sabot ko lo wa ni e sabot ile egbe yin ni teni ologo o tu wa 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 be sin lo nda si oro Yoruba nation whatever o wa mo bo se ma se wa bere sin bu awon agbalagba ile Yoruba ede ne fe ja fun ile ominira Yoruba te ba te gba ton o le fe yin post kankan ti o ye ni e to ron ma ro yin danu tori iya enu yin yen ta lo ma fe joko pelu omo ti o leko ti won ko le omo odo ko lo nse ni Egypt ni dara e ba ti koju e ti ko Primark ten pe ni powder e ti boss wa looking at you ma mo pe olorun ni e ma ready fun ebu yin o ma ma gbe asiri jade fun e asiri baba e asiri ya e dara ma gbe jade fun e nkan banujẹ lo jẹ fun wa lori ile Yoruba pe gbogbo eko n disgrace ile Yoruba ni te ba mo eru be n soro and disgrace ile Yoruba ni gbogbo awon ibo yen gbo gbogbo nkan te n so won de nkan sile but omo to ba konle nitori oju kokoro omo ti won konle sorry bi oju kokoro o le ni ẹrù tẹ bá bú àwọn èèyàn kan èrò tó kún lórí pláfọọmù yẹn wọn máa padà lẹyìn gbẹyìn wọn fi ń ṣẹlẹyà ni ẹ ti gégùn sórí ara yín ẹ máa di ẹlẹyà gbẹyìn ni torí ọmọ ọsán àtòrú ò lè papọ̀ mo máa ń sọ fún yín òkùnkùn lẹ́yìn jẹ́ nínú Yoruba nation whatever or congress 10
ten to oh mo e mo pa e o se kuro leyin Sabon just last year bi gba o e Sabon de se pe fun egbe yin o kawe o fail o pass o grown class but dro si be yen o pe baba o ba sojo double president o pe baba yen ni o ma le o le si kini o se kini kan ko ba sojo ko wa de lohun wa tawon ni ran to won gbe program wa fun e gbo yin o serious ti e ba sora e ma teni o ma twitter enu e laipe o la ko date ni sile wa dara omo do ni e na omo do iche omo do cleaner abi do ti lo nse nibi to wa na awon egbe n kawe o kawe ni jeep abi bolo wa o kawe nbe na wọ́n wá bọ́ síwájú kámẹ́rà ń ṣe bí èèyàn máa dúró dé sí o máa máa gbé àṣírí yín jáde mo sọ pé rédíò máa fi àlè mi àfikà jẹ́ kí peace wà nílẹ̀ yorùbá ẹ̀jẹ̀ kí peace wà nílẹ̀ yorùbá ẹ má máa pollute mind àwọn èèyàn òun ni mo ṣe play orin fún yín yébà ọmọ mi gbọ́ tẹ̀mí ó skúdàdì ló ń sọ̀rọ̀ ṣẹ́nẹ́nu yín mú ni teacher lawa akọ ya ma twitter enu yin very soon everybody pa twitter we ma pa yin ni yen short mouth in all nbo abakeji e o de iya to bi e oko eleko ni oko eleko le ni bo te ko yan se won na yan ma tura e bi ni baba to pu yen o je nkan to pa yan nu je kan is double president of Nigeria only baba ba sojo ni baba ba le se mistake o ye ki gbogbo wa ma lo be baba e pe ti se mistake o ye wa to wa sona the old man ready to lead Yoruba whatever to anywhere e wa be si bu baba yen o soro buruku ti baba o le drone waju baba yen baba to bi e iwo dara ni baba e ko le drone waju baba ba sojo abi ya e wọ́n á gbéṣẹ́ fún ọ wọ́n á bú bàbá bá ṣe àgbálẹ̀ yorùbá nìyẹn ó mà ṣe o abiamọ tí ò kọ ọmọ ẹ lẹ́yìn ikú yín abẹ wà láyé ìyá jẹ yín àtọmọ ọmọ yín ébà mo kí yín púpọ̀ púpọ̀ mo kí akọgun mi wọ́n lọ wá kọgun frank bello àwọn tó bẹ̀rẹ̀ ilẹ̀ yorùbá whatever tọ́ prompt ẹ̀ pẹ̀lú bàbá professor banji nìyẹn àwọn tó bẹ̀rẹ̀ nìyẹn akọgun frank bello àbíkẹ́ àdé màmá àgbàlagbà màmá mo lóye àwọn tó bẹ̀rẹ̀ nìyẹn bàbá tó bẹ̀rẹ̀ láti nàìjíríà coincident ó dé ọwọ́ àwọn akọgun everybody ní britain gbogbo wọn gbà wọn ó dẹ ẹ jẹ kó júṣe ìwọ dára wọn bọ òun sọ bàbá òun sì bàbá bá sọjọ lò bàbá tí ayé ẹ dájọ ayé bàbá ẹ lọ ìwọ dára ẹrù bẹ mọ ọrọ sọ ni ó dùn yangan ni àgbà ilẹ yorùbá nìyẹn no matter any mistake tí bàbá yẹn bá ṣe kò tọ sẹnu yín nọmba ẹyin silly things ẹyin onídọtí ẹyin alábẹrúnrún wọ́n bá kọ́ ẹ dáadáa nílé ní jẹ́ ń sọ yìí ò ní bọ́ síta kó máa bú bàbá àgbàlagbà bẹ́ẹ̀ wọ dára sọ́rí ìwọ oníwọ tẹ́ni ológo ti dára yẹn ìwọ dára ò sọ̀rọ̀ mi rí o but each time dára each time tí bá gbọ́ ẹ ó máa ń dùn mí tó bá ń bú Gani Adams tó bá ń bú chief Gani Adams ó máa ń dùn mí gan pé níṣẹ́ ilẹ̀ ń disgrace ilẹ̀ yorùbá ni ìyẹn ò ṣe pé ẹ̀ ń sọ̀rọ̀ màá sọ kankan fún ẹ mo ti tẹsẹ̀ mọ́rin lórí ọ̀rọ̀ ẹ tipẹ́ dára kò sẹ́ni tó lè bu ọmọ you insult anybody ó ti fi hàn ẹ̀kọ́ tó mú wá ó ti fi hàn bàbá tó bí ẹ ó ti fi hàn ìyá tó bí ẹ ìwọ dára ó dẹ̀ dùn mí púpọ̀ pé ọkọ tó ń fẹ́ nísìnyí tó jẹ́ ìkọnú àwọn ọmọ opc ó fẹ́ ba kárí ẹ̀ jẹ́
ma so fun yin gbogbo ilu nti dara finbu Chief Gani Adams emi o mo Chief Gani Adams yo won invite me lo si birthday Chief Gani Adams are ona kakan fo first time ma ri baba yen to drug o drugidi won de jade mu wa so fun bo se ri lati igba yen emi ati Chief Adams Gani Adams foju kora ba de pe ka soro lati gba ti won ti invite ohun de ko lo invite mi si birthday party e won se ni Ivy yen se ni ninu moto mi ni bi ba that it only mi mo si Gani Adams de po pe si Gani Adams ma soro fun mi ba soro le mi bien se je soro eyin o lo fun training soro nton to se npa yin to se ma twitter yin ati enu yin ni dara mo sorry mo re with respect ni o mo te to respect oko e lo mo ni daruko e to je kan na awon opc o le fe joba egbon e wa bi kan nu yin ka fi darije mi but ti e va shut yawo yin mouth yawo yin up ma daruko yin si gbogbo ilu ma de so awon oro kan mafia le mi o kin se blogger mo ti bere mo ti wa on here for the past 15 years or 17 now mo ti lo 2 years ni Nigeria sin ogbon la ma fin soro oye la ma fin ba agbalagba soro omo to ba ro bohun o le po loju bi iwo dara ati teni omo logo e mo bi to ma end up sini ibi ti o dani tawon kan ba tenti e ma se it's not good ke on course egun ni fun en to ba nbu agbalagba course ni mo an be lawo e dara kini Chief Gani Adams se fun to fi ma bu Chief Gani Adams ko si eni ti o le bu dara o mu gbona iwo dara mi ba paro omo elede ko je mi ya dara ja se o ki mu gbo o ki ta fe lo n bu Chief Gani Adams olori agba olori ile Yoruba ni e de mo nkankan nipa Yoruba Nation or Congress or whatever won pe won fun yin lowo ati ile to n jamble enu ni jesa bi everything ki lo gbeyin gbogbo e gbo ni won ni rikisi akun mi gbonu atu dara why kini Chief Gani Adams se fun e te pe gbogbo gba lo n bu ma wa so fun e ebi temi se mafia le mi emi ju blogger lo mo ju blogger lo different everything emi n kan soro anyhow nitori won so fun pe mo jamo sa ni ile aye mo de kin like ma be yin obirin ja nitori mo ma respect yin mo tun se ba na ni e ma wa bi kan ninu yin dara ati teni omo logo e ma fi forgive baba yin abi egbon yin ti ba je sin wa pe mo je daddy se ko a foju wo to pe o le bu baba e ko bu mi o ti bu mi iwo teni omo logo e bo bu mi o ne mi o moruko baba alaafin oyo se ko lo speaker se kini kan ni soro because ko bother mi mo moruko ba mo moruko ba ko bother mi awa a dagba sinu kan be omo ajobota le mi disco ni mo njo igba ti be sin soro ti mo nko Yoruba so o yen le se ri pe o toro ni ma so o de hard any of you lati son lati so sorry nitori ile up bringing o kin so to ni be up bringing eje to bi yin ke ba nkan je ke ma bu agbalagba ni mo wa pada sori iya mi dara to ni o to pe ba n gbo mi iwo ko dara I know your name but I'm not going to mention your name tori okunrin bi iwo bi emi ni e
but to ba fe gbo otoro between me and you one yawo e dara pe ko fi se gani adams le lorun iwo na mo nkan to sele between you ma so die o between you and Chief Gani Adams o mo pe dara iwo ati yawo e mo pe mu gbo na am gbo le immediate dara mu gbo you know iwo ko dara ko de to fe dara dara ti bimo fun ibo kan tele won gba omo yen lowo dara ni na and wish you know yo ba ni na alagbara de ni to ba fi kan lo Chief Gani Adams to so pe won o le se oni o fe joba awon ma ya Gani Adams na lenu pe awon le tu lo mi ko ni mi un ta an gbe dide nsi pe anybody to ba fe joba ni ilu Eko nsin won lati ma so history ibi to ti jade ile to ti jade ibi ta lo bi ko to joba ni ile Eko nsin tori un ti Tinubu to fa fun wa ni ile Eko le ni o fa problem fun wa ni ile Yoruba ni ile Eko especially ibi ton bi awa si won ti bi awa before independence mo le je baba se mo le je gbon uncle se whatever ti ma je se mo tora foriji yawo e lo je kin soro nitori pe o mo nkan to wa laarin iwo ati Chief Gani Adams ke yan so toro ko tu di wahala oni o fe joba ni ilu Eko oni ke Chief Gani Adams ko wo be wa ona to ma fi rige or whatever to ma fi joba ni ilu Eko dara on ti Chief Gani Adams fi se ni yen Chief Gani Adams won o de lohun won ni o de lohun wipe ohun o le fe je oye ni ilu Eko eyi ti tunu o se lo ba Tinubu abi ko lo ba wa si Ayinde Mayogun ohun lo fe yan joye ohun lo fi yan je councilor ohun lo fi yan je honorable Gani Adams o kin se mo wo pe kini Chief Gani Adams se fun yin ti e bere si salt man yi bayi dara ti ma paro ko ni lo ni o emi mo ni ma fi ale mi mo ti so mo ni story buruku lowo but mo ko rara yan yen po o bu mi ri o bu mi ri o de so lo mi ri o dara but mo to aforiji ipe eleyi mo fe ko jawo ninu e mo fe ko bu Chief Gani Adams mo mo fe ke wahala tin po ju ile Yoruba oroju ko raye ogun ja ile Yoruba omi gbe won lo Logun state Fulani wole Yoruba payan ko si simi ko si ise fun awon youth fun awon graduate e ri yen so ta ba te ma ba awon governors wa soro e je ka pa opo ka ba awon governors honorables ja awon ba le n ba ja oba ko lo n se ilu na mo ti so fun yin couple of times several times oba oni awon oba ko lo n se ilu governor honorable councilor chairman awon ilu wa lowo won time to ba fe de ori oye ni won ma n ra baba won ma n kunle fun awon ba kini Chief Gani Adams se fun dara to ba le jade nkan kan wa lowo mi ni so yan to ba hit emi lemi ma fi nja cheers anti mi dara ti tena mo logo imi te like iteni e aje ilu oluwa na ba aje ilu teyin se wọ́n a máa láìkẹ́ kálẹ̀ mi ní bọ́fẹ́ tí bá máa gbá ẹmu ẹ́ gbámúgbámú yé dìgídìgì ó gbámúgá ó tẹ̀ máa dùn gbámú ganná kó tẹ̀ rẹ́rìn bí àjẹ́ yẹn tí bá tọwọ́ bọ̀ ẹ́ lójú máa wọ́n pé hey well done dara let's go. Èèyàn máa ilé ayé àfọwọ́bà fi sílẹ̀ ni cheers. Ẹja ẹ ẹ ká ṣe n tẹ máa play love song kan fún dara àti ẹ jẹ ká gbọ orin eléyìí náà.
Eje ka gbo le. Bijo bijo le todo. Eba. Dodo, elle a fait au dodo faire café à mon coin. Un cruel lori internet. On m'a Twitter in line, quoi. On m'a Twitter mountain. Or a tense au joint. You're supposed to be a mother. Nini le latima tojo. You were dara. On m'a to be for you, boloa. Obin to worry, that's why you are not responsible to change jade, to change boo everybody anyhow. Because you are not responsible. You are not responsible. Oh, you broke bomb lower any now. Kilo wa ye koshe. Cho wa ye kutuma da ile yorubaru. Iwa moda. Yawa loje. Mama. Dara ati wa teni ologo mama wa le je te ba mo anti wa egbon wa ohun le je to ye ke wa nu le ke ma tojo omo ke ma tojo oko e wa posita en dale yoru baru en dale yoruba nation ru gbogbo nkan te mo npa e wa so ti ba bere lowo esin wa dara abi teni ologo pe ke wa so bi yoruba nation abi yoruba whatever bo se bere e mo kokon pa e le so they give you money to destroy people's life and obirin ni e te wu ojo ale yin e mo pe awon te bu yen o ma awon ma dro de yin koro ni. One you want dala, I be telling you logo. One little button for you, ni be tell why. Bao let you walk loan, bro. Bao let you buy visa. Bao let you everything. Better ballon or tutor, avion or tutor. One little button for you, con deporting. Share, Mosha. One little Twitter in. One Twitter, my mountain, I test everything. Mon gba message mo se so fun yin ni bi te wa yen won le Twitter yin e le ri akoba na o re pepe to po sasi lo ibu o n soro baba ba so je te nbu yen baba te nbu yen ki n se baba te le bu baba le ti se mistake fun ile Yoruba won ni to jo akata ba ma jo ki n se enu adie lo ti ma gbo ki n se enu eyin but because on gbin ra na kekere won so fun yin ipe won kin bu agbalagba be yen awa ja agbalagba to lokiki te pe ologo ile Nigeria ni e wa fiti yin oro enu iwo dara opin ko bo ko e to fe joba nle nile Eko awa oni block e o mi de tin ni mention oruko oko e iyen iwo dara. Because the same ship Ghana Adams near now. Nitori ship Ghana Adams of Mo Kwe, we pay O Mo, Le Fija or Bali, Le Yuru, Colabare. Go there. Abimokbaro, Dara.
nkan to se ship gani adams ni na gbogbo yin ti e wa lori platform dara e bere lowo e kini ship gani adams se fun nkan to se nbu ni e oko e fe joba ni ile eko o de lo so po toro omo opc ni opc ni oko dara o de lo ba gani adams kan baba e ma sa fun mi ni pe ah aye ko to loruko aye ko to ni mo ni information buruku lowo but I don't use it anyhow wo lo je kin jade wa so dara mo gbo program e ko mo gbo bi to tin bu gana da ah mo ka ori mo ba pe why won atese morin emi ni joka buruku lowo go but ti e ba fe ki gbogba ijo se dada ka gbe ogo ile yoruba ka gbe soke abiamo gidi obirin gidi o ma mu ile ilu ilu e dele ileri ni bo gbogbo be en se soro yi en soro en bring oruko Nigeria down awon to ba fe ja finish yoruba ni e je ko ja fun ni ona to to ati ona to ye awon eyan wo yin lawo suko en wo ra yin lawo re ni emi ma so nkan ton so pa yin ni won le ni owo YouTube le nwa ito yin na le se bu awon to ye ke bu ke le ma rero ki lo ma gbe yin eteni dara ma paro mo o mu gba bo mu gbo kini ship gani adam se fun oko e respect ni mi ni daruko e tori ko se mi but to ba gbo mi e gbo mi ababuru abore caution dara emi ni information lawo gidi gan about you yourself but I'm not going to say anything because o se mi to ba gbo mi ko ma gbo mi brother mi o se mi you are a good guy awon to lie mo ma to mo e gan ni you are a good guy won know that but to ba fe je oba yen awa le se to le je oba yen now a ma so fun lo ba awon eyan bayi lo ba awon eyan bayi I se ko to ipo lo ba Gani Adams o lagbara e bo se so yen o ta lo so fun ko le fe joba ni le ko o ma ni awon ti o ma lo ba itori na mo ro e ile aye yi o le abo be so o ni aye yi o le awa e daada mo lo so le aye dogun tolorun ba pe oba yen ni ti e ti eni o mo pe to boya to ba joba yen o mo nkan to ma ti di oba yen bo gbogbo nkan be yen ni ke yan ma ro ko to se kan ko fi si waju Olorun they talk good about you you work on that and about you they talk good about you to ba de ma joba yen mi so fe pe o le je but caution dara caution yawo e ko ye bu ship Gani Adams mo ko stop e nkan ti nation na o nlo fun won fe nkan be won fe ki awon to ba soro fun won kon ma insult awon eyan iyen lo ma lo against ti e ba mo gbogbo kan ti dara bi o tenna mo logo so they are going to use it against Yoruba nation ki igbowo ko ma gbo mi emi like igbowo gan but emi awon kin fa awon ni bi ton ti ko awon le wa won kin fa fi owo burukura mo lori to ba se dada won praise e ba ni ka lo pon ta pon wa fun wa ni good food ta ba ni ka lo pon ta ba lo ani jeun ko so nje fun e o lo pon mi o wa no fe jeun won te ni so fun ai ka lo pon mi ka to be tin lo pon mi ka to gbalẹ ka to gba garden ka to fo moto ka to se everything tori o ma fe bi pa wa bi oro le aye se ri ni e tani omo logo leave Ship Gani Adams alone o ma ko ba oko e koko e play message mi fun oko e o mo ma to mo oko e dagan en to lo fe o da ogba mo lowo e na o ronu yen o oyinbo gbo mo e lo ni na awon to je egbon bi baba fun en to je agba ile yoruba e be sin fi won ta yin ninu koro yara yin what is that for jade ko so nkan ti Ship Gani Adams se fun e
please stop insulting Chief Ghanaian Dams again. Oh yes, oh my father, fuck well. Oh my Ghanaian Dams, come on, man, bomb it up. Must at the Ghanaian Dams. Everybody, go send him a story. But Agbalagba only or a toba me, ni kun agba. A man fi solution ni. Eyin ni ya wa now. O ye ke yin ma soro kin lo awon ma dun kan ma tele e ri obirin yin ni oh what's this woman name oh this kid aya badejo yin ni Maureen obirin ni Maureen now e le ba ni din kan ti o se kin ni now. His program is good, excellent. Good woman. Un soro dada now. She mo fe ka imejeji ke joko ke ro ro. E ma binu si mi o. Mo tell you tori mo fe ka change. Tell them, look, I want it to change as from now on. My insult awon agbalagba mo. It's not good for you. It's going to affect your future. Abi awon mo eloyin ola and you ten omo logo and the others e je ki peace ko wa fun Sunday Igbowo lati le de ile ileri to fe lo nto ye kan ma plead lowo iwo ten omo logo because you are in the position to plead for Yoruba leaders. It's not insult them. Ki gbogbo awon agba ile Yoruba ki gbogbo okora onjo kon empower gbogbo awon jagujagun ile Yoruba ni gbogbo ile Yoruba nto e kan so ni era owo to ba da fun awon gbogun kon ma lo fun awon lode awon kon lo empower awon olede ibile ibi ti gbogbo awon pipi n gba wole en da na ni now. Emi aro wa lo bo mo so ro be mi ta mi to ko du mi ti da ni pe mo ti se research lori oro e ti pe why you a woman, you a mother, ka pe ki se oyinbo ni omo ti obi fun oyinbo ko wa ni rupo ti se Ghanaian Dams so e ki ti Ghanaian Dams ko te wu ati o da ko sento ni part ti e o ma ni level se mama fi ba won soro de ise ru etiru tele yi keji dara e calling baba pastor bastard ni ko ti o mo to e pe baba e ya everybody family won le duro waju baba yi owo ni agba ile Yoruba wa o sese ologun e mo igba to fi se president ise ile ologun ni e mo igba odun melo lo tun lo lori alagbada e wa so ba e ko ni mo nkan to nsele ni ilu ile Yoruba ni ilu Nigeria ta ba de ni ilu baba be ni ile Yoruba ton ti se wa ton ti se abon se nkan whatever be se so yes oni ba se ma ba won so okay pupo teni e se dada o with respect me mo Yoruba so e ma binu si mi. Whatever go more than that, tell me your rubu more so rubu nemu rubu mama oko abe rubu more so eh ni on ni go in on my Twitter enu yin won agbe igbese bi won se ma di be se gba visa be se wo ilu oyinbo be se everything mo se ke fun yin ni o so ke stop eh e je ko gun mi le Yoruba na gbogbo kan t'Olorun dadi dani eyin obirin yin na ni owo yin ni ile Yoruba lo tin baje ju abiamo ni na e gbo ni won ni igbeyin loju e so ake o gbogbo eni a se baje son ma npo ah ale wa o dangerous gan teni ologo ati Dara please
eye bu awon agba le yoruba mo e je ki igbowo ko le succeed be se soro yen igbowo is nowhere to be found ni le yoruba te ba mo because awon to ye ko lo ba con support on fe support yoruba nation now e je ki won sa seyin because won akawo won ma bua wa omo bo se insult ta ma je ko mo ni no but I know it is true. I just if I did just it. You want your web, our leg, where? Got two sisters, I will ever. Oh, Molly, to my shoes, and Molly, to my mom. Do good to yourself, do good to your life. You want to be able to buy brulatis, you know. Lord, look me at that. Oh, John, I love. My Jacal and Lee, Kalel. Ever. Pa music mo yin no eh pa won mama wa awon kan ti a fe ke ma se niyan sister dara ati teni omo logo awon mama ti ya nje ni Nigeria ti ya je won lu Nigeria. We need your support. Tell your logo. Ati sister Dara. I need help. Come help our widows. To wa. Our yaya mama fadra no in lowo ni ilo iboni. King Ogunremi Charity Organization lo dale. Please. Eje ka jawo kuro nu ote eje ki ile yoruba ko be sin danigba ni asiko teyin na iyen ewo dara ati tenu won logo eyi wa pada eje ki gbogbo e ko lo sile eje ki gbogbo iwa ote abi ija whatever eje ki gbogbo e die die eran ti ojo ale yin afa kan ran wa lo ki won help awon widows awon ya iwa la wa nlu Nigeria gan. Ah, je kabura wa. Ah, kabura be mo. It's not good. Oda. A fe toju awon iya wa ni ilu Nigeria. Awon mama awon eyan kon ni yin na.
awon e choose ka ma toju awon eyan iya oni ya ni ta e ti choose lat ma bu awon e ko e fe ko ma gbo yin owo ta e ton so pe e fe gba tebe si bu awon toju yin lo tori e fe gbowo YouTube nkan to so ni han oni tori na le tin fa ka awon eyan nitori e mo pe ko awon e ko fi pa ni igbe yin teyin ko yẹlẹ ni sọ pé ìgbẹ̀yìn lójú ẹ̀pà kọ́ àwọn widows ẹ̀jáwọ́ nínú àkùntí òyọ̀ ẹgbọ́mi lákaná torí wọ́n máa twitter ẹ̀nu yín láìpẹ́ láì jìnà ẹ̀rẹ̀ ní láìkẹ́ ọ̀rọ̀ ẹ̀ ń dàbí ọ̀rọ̀ bàbá ìjẹ̀sà ni nigbati everybody n pariwo baba ijesha ti mo n pariwo oro agbani ko ma baje lawa wa ko da lawa wa fun baba baje lo gbe lo si court e ibere wahala la ma mo eyin anti mi e mo bi te ma bara yin next tara yin ma ko ah de ba ni iya te ni agbalagba te ni egbon ko pe yin ko call yin into order ki igbowo fúnra ẹ gan kó kọ ní ìtú ọdà ṣé igbowo ló ràn yín kẹma yín sọ kó sọ fún yín kẹ stop ẹ ẹ jẹ ẹ mọ pa yorùbá nation ìjọba ẹlẹbẹ àwọn àlọ yìí kẹwàá sọ ń pa yín sí you don't know anything about it you tell me and dara ẹ mọ pa ẹ to be honest ẹ mọ bó ṣe bẹ ẹ mọ bí tẹtí máa bẹrẹ kò sí kan tí mo tó wọ tẹni bá ṣẹṣẹ ń gbọ pé ò bá àwọn èèyàn kan sọ̀rọ̀ kò sí nǹkan tí mo mọ mi mọ mi ní mafia fbi mo kí yín púpọ̀ púpọ̀ wọ́n ń lọ. ojú gbẹrẹdù ayé kò tọwọ ó wà lọ ẹjẹ wa ni ká máa tún nǹkan ṣe ẹ má máa jẹ kí nǹkan máa bàjẹ lórí yín ẹni tí nǹkan bá ń bàjẹ lórí ẹ ìgbẹyin wọn ń dà gbogbo àwọn bàbá tọ́ṣe àwọn ìyá tọ́ṣe àwọn ọmọ wọn gan ò jèrè wọn ò jèrè anything wọn sọfà kú ni ìtọ́kùn ọlọ́run ló dá pupa ló dá dúdú ló dá funfun àwọn ẹjẹ ká bá àwọn gómìnà sọrọ kọtùnù nàìjíríà ṣe. mo rí red card ẹ babalọla ta ló fún red card ṣé bàbá ẹ ló fún red card àbí ìyá ẹ ọmọ àlè ẹlá ẹ babalọla babalọla bàbá sàbí kí ló fẹ ẹ. You are a bastard, you are a son of a bitch. Idiot. Ìwọ tó bá fẹ́ rú ọkùnrin báyìí kó tí wọ́n pé ọmọ tó bá máa bí àtọ̀tẹ́ àwọn wèrè yìí bá máa dà sẹ́ndì ọmọ àlè ló máa bí ọmọ tó máa dà lúrú wọ́n dẹ̀ máa ń pa wọ́n gbẹ̀yìn ni wọ́n máa twitter wọn gbẹ̀yìn. Aka disiki ọ ti bí bàbá yín débi tó wà ní. Àní kò dáa ìwà kan ò dáa. Ẹ̀gbọ́n chief commander ni ó ní ìwà ìka kò pé ara mi. Yé máa dán wo chief commander ni ìwà ìka kò pé ara mi. Rárá kò dáa. Òyìnbó pọ̀gbọ́pọ̀ wọ́n fi ṣe mọ́tò. Òyìnbó pọ̀gbọ́pọ̀ wọ́n fi ṣọkọ̀ òfurufú. Chief commander Benin Jawo la máa bọ́ ẹ̀yin èèyàn mi. Lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà ìka pẹ̀lú ọ̀tẹ ìyẹn ò dára rárá. Orí apẹ́
ika pe ile ni o meni ti o te un pe eru ba yin fun kan ti baba yen so ori apo ile pe ile lo meni to ma te un pe won lo mu ki won lo mu ti rita sa won la mi o ti bo o ti bo o ti bo hello hello ronu si kan tun so won ma twitter yin gbogbo yin eh ni believe eh se eh ni ba se ba se stop twitter Oye ma Twitter gbogbo eyin oni Live Chief Daniel Adams alone Ki oko e lo si the right channel Koko e ko lo si the right channel lati lo gba oba to fe je Iye iwo dara Koko e ba le ngbo mi ko go through the right channel Daniel Adams o le fe joba o to de lo so yen go through the right channel so mokin pupo one love otito koro